sókì báwọn. bàbá mi ọ̀nà tẹ̀yìn anáwó sí máa ń pọ̀ o ẹ̀jẹ̀ aná síbi tí ó dùn mọ́ lọ́wọ́ èyí tá a yàn kátọ́lọ̀ ń dá lọ́lá tẹ́ ẹ débi tẹ́gbẹ́ yín ò dé tẹ́ ẹ ní tẹ́gbẹ́ yín ò ní tẹ́ ẹ jẹ́ tẹ́gbẹ́ yín ò jẹ́. tẹ́ ẹ bá lù mí tí ẹ ti bí ǹjẹ́ tẹ́ ẹ bá wọ̀lú ẹ wọ̀lú bí àṣẹ ni. gbogbo tí a ṣe láti fi hàn mí nítorí kábíyèsí tó bá a sọ̀rọ̀ kò sì tí ì tó bá wọn ẹ̀yin ò sí náà kò sí ipá níbi òṣèlú fílẹ̀ jáwo lọ. jáwo lọ ìwọ jókòó lé. alábòsí ni ọ bí o bá sí ipá fílẹ̀ jáwo lọ. ẹ̀ ń kọ́ mọ́ṣáláṣí ẹ̀ ń kọ́ chọ́ọ̀chì ẹ̀ ń kọ́ lé wọn òrukàn gbogbo ilé ìwé náà ń ṣe. ọmọ transformer ọmọ ìlú ìbàlú jẹ́ ẹ̀yin lẹ́yìn sọ́mọ́ àlè. bẹ́ẹ̀ni. gbogbo ẹ̀yin ńláńlá tí ìka mẹ̀kúnnù gbẹ́dókè tẹ́ ẹ̀ ronú tẹ́ ẹ̀ ṣe dáadáa sí a ìka mẹ̀kúnnù ó padà mú ẹ wálé ẹ̀ wá jòkó láàyè mẹ̀kúnnù. bíláàdì àwa gbogbo ojú ọba fẹ́ràn lu bàbá rẹ ẹ̀ taka sí yóò parẹ́ kí ayé rẹ̀. fi ìsàmì wọ́n fi dàmí. bàbá mi aláàfin bí fún ọba ṣe dùn tó yìí mú tẹ́ fílẹ̀ pọ̀ láti jòkó láàyè náà. bẹ́ẹ̀ni. àwọn kọ́tẹ́ yorùbá jọba yóò sacrifice ẹ̀mí ẹ̀. bẹ́ẹ̀ni. èmi tí mo jòkó yìí ọdún ní nísìnyí ló pé 23 years mo di máa mú ọ̀fà. bẹ́ẹ̀ni. ẹ wá wo iye kùmọ̀ ẹ̀jẹ̀ ti dàbò mí lẹ́yìn. ẹ wo iye mẹ́sà ìsẹ́lẹ̀ mọ́ mi bàbá. ògúnlùntù ntẹ́mi tí bá jẹ́ wa ní pa yóò ní na nsáyé la wa yóò láyé la wa mọ̀tò adìtò nínú. kábíyèsí fẹ́ sọ̀rọ̀. ẹ má wù ọ látó wà níbi ọba àwọn ìsìnkú tí ẹ máa gún ẹ. very hot. bàbá tẹ̀lé tẹ́tà awé náà wà nílẹ̀ ẹ̀mọ́ tó ṣíá. ìgbà mi wọ́n ti gbé àwọn ẹ̀dùn lọ kí ni o tó mọ́. ọlọ́run ló pè padà àsìkò rẹ̀ tí ì tó. àdúrà ni ẹ máa ṣe fún ẹ̀kọ́ pọ̀ ẹ̀mí kọ́ bá ń jayé à ń jayé níta lè mọ́mú ń jayé níta bàtà tẹ ń lù lára wa kí ni o tó mọ́ ó kọjá wo tá a tún mára yìí. ẹ nítorí kí ni ẹ̀dá tó fẹ́ súpò wa kò ní fẹ́ ká gbádùn. ẹ fojú àrùn wo bàbá àgbàlagbà yìí ọlọ́mọdé òkú rèwerèwe. ẹrántí ìlú wá sí mi lónìí nù. a sì wà pé owó yín ẹ̀yin nìkan kẹ́ ẹ dá ni. bàbá àgbàlagbà ní kìlá taarọ̀ ẹ̀. wọ́n tari ẹsẹ̀ àti gbogbo àfa lókè náà gbogbo àfa tó ní 40 lọ London. ẹ wá lẹ́yìn náà ẹ wá lọ gbádùn ayé yín. ẹ̀yin lówó tí a níbi ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ bá ti lè ṣerú èyí ẹ̀ káwọ́ ẹ̀ kú oríire paa ẹ jẹ́ wà lóra yín. ọmọ àgbàlagbà ni mí. bàbá ti múra ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe wà. bẹ́ẹ̀ni. wọ́n yìí sì fa àmàgbàlagbà lẹ́nu kọ́ ní bá a dàgbà. wọ́n lè bá a dàgbà. mo kéyìn lọ́balọ́ba ẹ dákun o. bàbá kì í. gbọ́dọ̀ ọjọ́ ṣe rí ni ẹ̀ ní ṣòfò. bàbá lẹ́yìn ṣòfò. ẹ tẹ́ wà lóra yín. láti lọ sí mọ́ṣáláṣí bí àbò sọ̀rọ̀ tó ká lọ sí. kímẹ̀. ẹ kú sẹ́ o. àṣírí alẹ́ yìí kọ́. ọlọ́run yóò daṣọ àṣírí bòyí kalẹ̀. àmín. kí n dáhùn àwọn àgbà tó ní ẹ̀ sáré. àṣogbò yẹ́kù náà. àrùntẹ̀ àfihàn. ẹ tẹ́wọ́ yín fún bàbá wa Aláàfin. wàdà àfihàn nàkàbà tẹ̀. ẹ tẹ́ fún bàbá wa. síwájú. àtẹlẹ àfihàn. ẹ tẹ́ fún bàbá ẹ tẹ́ fún ẹ tẹ́ fún mi ní ẹ̀dá kan. wàdà àfihàn nàkàbà tẹ̀. ẹ tẹ́ fún ọmọ ọba àwọn ayé ọba ẹ tẹ́ fún ìyàwó olórí. ẹ tẹ́ fún wa. ìwọ náà tẹ́ fúnra rẹ. àṣírí máa tọrọ ntọ́ fẹ́ ní ìsìnkárọ̀ lọ. عليكم سكين ويا كريم المكافات ويا مولي العفات ويا ولي العفو والمعافات صل على محمد خاتم انبيائك وبلغ انبيائك وعلى مصابه وصاته وفاتح نصرته وعزنا اللهم من الاسلام ونزوات السلاطين وأمنات الراجين ومعاناة الطواغين ومعاناة العالين وعدوان الموالين وذهب الغالبين وسلام السالمين
تقلبنا ومنقلبنا واحفظنا في نفسنا ونفائسنا وعلمنا وأعراضنا وعددنا وهدائنا وسكننا ومسكننا وحولنا وحالنا ومالنا ومالنا ولا تلحق بنا تغييرا ولا تسلط علينا مغيرا واجعل لنا من لدنك سترا نصيرا اللهم وصلنا بعينك وعلمك واخصصنا بذنبك ومنك وتولنا باختيارك وخيرك ولا تكلنا الى غيرك وابلغنا عافيه غير عافيه ورزقنا رفاهيه غير وافيه واقنا وخشيه عليه ومن واصل عليه ولا تضرب بنا أظفار الأعداء انك السميع الدعاء. الفاتحة. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم. Senators, Mr. Wasumana. Ẹ jọ̀ọ́. Mo fẹ́ sọ́kò ni. Mo ní. Aláàjì ìwé ogo, wọ́n bá ṣàdúrà, wọ́n lọ bá kò ní dé. Ọ̀yọ́ tí ọ̀wá ní fẹ́ràn rẹ̀, bàbá wa láàfin, wọ́n ní nǹkan mẹ́rin ayé. Nǹkan àkọ́kọ́, bàbá gbé èbó, ìjọ ọlọ́run wà ayẹyẹ tí ó rò lé wọn, ẹni ó gbé èbó lọ́lọ́run tó yàn. Kábíyèsí Àkànní. Bàbá wa láàfin fáìn. Nígbà ọba tí ó tún dé, ọba tó tún á ń sọ̀rọ̀ lọ́lọ́run tó. Kábíyèsí ikú. Ọlọ́run mọ̀ wọn ní arẹwà lóbìnrin. Nígbà ọlọ́run tó fún wa ní ọba tó rẹwà ni. Kábíyèsí Wọ́n máa ṣe gbogbo ẹni tó ní jímọ̀ ẹlẹ́kẹrin. gbogbo ẹni tó ní jímọ̀ nìkan yọta àsìnáwó nìkan wọ́n máa ń wá kírun. Wọ́n wá ti dé òní o. Wọ́n tún bọ̀ ọ̀tọ̀ ní. Ẹ̀gbọ́n wá ní sáláàdì náà ọ̀dà nìkan ni. Nígbà bàbá bá ń sọ̀rọ̀, ọmọ àgbọ̀ kó o lè rọrùn sùn yé dàdúró bá wọn. Ọ̀pẹ̀ tí wọ́n wà mí lónìí, bàbá wa kábíyèsí, ìtọ́lọ̀ wá ní bàbá wa láàfin. Ìgbà fi wá dà wà lónìí, òní wípé gbogbo tí ń di ọmọ kábíyèsí ni wọ́n jọ ń ṣe àjọṣe. Ilé kábíyèsí ọ̀dàrú lánàá.